àbọ̀rọ̀ àbọ̀yè bàbá. Abọ́yè abọ́ṣiṣẹ́ ogbó atọ́ àsúre wòlíwòlí fún. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ẹ bá sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín o. Orúkọ mi ni Olúwo Ọlátóyè di Apèlú ààfin Ìlógbò Èkìtì tí mo jẹ́ babaláwo onífá nínú Ìlógbò Èkìtì. Ẹ ṣeun bàbá. Babaláwo onífá. Ẹ jọ̀ọ́ ṣé babaláwo ni yín ni àbí oníṣègùn? Mo jẹ́ babaláwo onífá, mo sì tún jẹ́ oníṣègùn torí inú ìṣègùn la gbé bí mi sí. Inú ìṣègùn ni bàbá mi tó gbé bí mi tó jẹ́ Ọ̀ọ̀ni Ẹ̀pẹ́ nílùú Ìlógbò Èkìtì. Bàbá yìí sì máa ń sọ nínú ìtàn nígbà tí mo wà ní kékeré tí bàbá mi bá ti ń gun oògùn, màá fà lọ síbi odó níbi ọlọ tó fi ń gun oògùn. Ibẹ̀ ni màá ti máa fọwọ́ lu oògùn ni màá fi máa gun. Bàbá wa fi mí lẹ̀. Ìgbà yìí ni bàbá ti ń rò ó pé ọmọ yìí iṣẹ́ tó máa ṣe nìyí. Ṣùgbọ́n ìgbà tèmi náà ṣe tán tí mo dàgbà, mo lọ iléèwé, mo lọ technical school. Mo kúrò ńbẹ̀, mo lọ sí polytechnic, mo study agric engineering. Nígbà tí mo ti ríṣẹ́, bàbá ti kú ńgbà yẹn. Mo ríṣẹ́ sí Owódé Ìdíròkò as a farm manager ní Adékùnbí farm. Ṣùgbọ́n ìgbà tí bàbá mi tó ti kú tá a máa lálàá rí. A ní iṣẹ́ tí mò ń ṣe yìí kì í ṣọ̀nà mi. Àwọn èèyàn mi, àwọn ẹ̀gbọ́n mi tó wà ní outside the country, wọ́n á máa pè mí pé wọ́n lálàá rí mi pé kì í ṣe iṣẹ́ tó yẹ kí n ṣe nìyí. Kò tiẹ̀ pẹ́ kò jìnnà, iṣẹ́ dàrú, gbogbo nǹkan dàrú. Mo padà wá sílé. Mo wá ní nǹkan báyìí ni mò ń lálàá, mo lọ béèrè. Mo kọ́kọ́ lọ sílé wòlíì. Bàbá àwọn ti darúgbó báyìí. Ó sọ fún mi, ó ní ìránṣẹ́ mi. Ó ní ìlànà àlá tí mo láyẹ gan lọ́nà. Ó ní kí n wo gbogbo ibi tó ń dé, ó ní Ifá ní ọ̀nà mi. Ó ní kí n wo gbogbo country tó ń dé, ó ní ibi tẹ́lẹ̀dùmarè pè mí sí nìyẹn. Bàbá àwọn wà ní Òṣì Èkìtì, bàbá lóko náà máa ń pè é, alóko lábẹ́ ọdán. Orí òkè nílé ẹ̀ wà lọ́hùn, lọ́jọ́ náà lọ́hùn, arúgbó gidi ni. Bí mo ṣe wá padà sídìí ìṣẹ̀ṣe nìyẹn, ó wá yà mí lẹ́nu. Ṣùgbọ́n ìgbà tí mo padà, mo wá di pé gbogbo bí bàbá mi ṣe máa ń fi nǹkan hàn mí. Àjọ jókòó lójú oorun, a ní kí n lọ sọ́dọ̀ ẹni báyìí, oògùn kan wà lọ́dọ̀ ẹ̀, a máa kọ́ mi lóògùn yẹn. Nǹkan tó wá ń yà mí lẹ́nu ní pé tí bá ti wá jí, ẹni yẹn gangan, ó lè jọ́jọ́ yẹn àbíjọ́ kejì ni màá rẹ́ni yẹn tí màá bá pàdé. Tá a sọ fún mi pé oògùn bàbá mi máa wà lọ́wọ́ òun, kí n wá gbà á. Láti bẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí nìyẹn bí eré. Nígbà tí mo bẹ̀rẹ̀ bí eré, mo bẹ̀rẹ̀ sí ní jáwé jágbò. Ṣùgbọ́n àwọn èèyàn mi tó wà ní òkè òkun ní Ifá ní bá fi kún. Ìyẹn tó jẹ́ mentor mi, Ọba Anúrin. Àwọn wà ní US. Babaláwo náà ni wọ́n. Nígbà náà lọ́hùn, mo wá bẹ̀rẹ̀ sí ní kọ́fá. Ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní kọ́fá, mo wá di pé ọ̀pọ̀ èèyàn wá ń wá. Mo wá rí pé ìmísí máa wọnú iṣẹ́ yìí lóòótọ́. Ìlú tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ìlú Igbólé Èkìtì. Mo dé Igbólé Èkìtì. Nígbà tí mo bẹ̀rẹ̀ lọ́hùn, bí ìyàwó mi ṣe jẹ́ sùn láyé ọjọ́ yẹn, a jọ bẹ̀rẹ̀ pẹ̀lú ìró aṣọ kan tí a tẹ́ sí orí ibi tá a gbà lórí ilẹ̀. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí lọ, ó wá di nǹkan tá a pọ̀ èèyàn wá bẹ̀rẹ̀ sí ní wá. Mo wá dáfá lọ́jọ́ kan. Ọ̀rọ̀ Ifá lágbára. Ibi tó bá ti yẹ kéèyàn rìn sílé ayé, èèyàn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti rìn sí. Ọ̀rọ̀ Ifá lágbára gan púpọ̀. Ó wá di kí ọ̀pọ̀ èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní wá. Níbi tí ọ̀pọ̀ èèyàn ti bẹ̀rẹ̀ sí ní wá, tí a kọ́fá. Uncle mi tó wà ní Amẹ́ríkà, all the way from America kò jẹ́ kí n mọ̀. Ó káwọn òyìnbó wá sílùú Ìlógbò Èkìtì. Ìgbà tó dé, ó ti dé sí Nàìjíríà tó pè mí, kò tí ì sí fóònù bí eléyìí, ó rán èèyàn sí mi. Ó ní kí n máa bọ̀. Ìgbà tó máa dénú ilé, ó la fẹ́ wọ gbódò ni o. Ó káwọn òyìnbó mẹ́ta wá, àjọ wọ gbódò ni nílùú Ìlógbò. Mi ò ná 50 kọ́bọ̀. Ṣùgbọ́n ayé ìgbà yẹn, owó ìgbódò pọ̀, àwọn èèyàn pọ̀ bí kò dàbí eléyìí tí ọ̀pọ̀ èèyàn ń tẹfá. A tẹfá gbogbo ìlú mọ̀. Láti ìgbà yẹn, ìmísí bẹ̀rẹ̀ sí ní wọnú iṣẹ́ ọ̀hún. Mo kúrò nílùú Igbólé, mo dáfá lọ́jọ́ kan. Ifá ní màá gbéra. Ó ní mo gbọ́dọ̀ kúrò nílùú Igbólé yìí. Kí ni màá ṣe? Ibo ni màá dúró sí? Ó ní ìlú tí màá dúró sí ó ló gbọ́dọ̀ wà ní
ìlú tán máa kàn tó kan Adó Èkìtì tó jẹ́ state capital mo béèrè Ìkẹrẹ́ mo béèrè gbogbo ẹ̀ ló wá mú ìyìn báwo mo yẹ fẹ́ rìn kò tiẹ̀ pẹ́ bí ọmọ ìyìn kan wà tó jẹ́ kọ́sítọ́mà mi bó ṣe dé nìyẹn pé òun fẹ́ dáfá mo dáfá fún ibo jẹ́ nílé yìí ó ní yìn lòun ti wá mo ní fáti ṣe kí sọ́ọ̀nìmù kan náà lájọ ń jẹ́ sẹ́mu Ọlátóyè mo ní nǹkan báyìí máa ní fa sọ ó ní kò sí wàhálà lọ́jọ́ yẹn náà lọ́hùn bí eré èmi tí mo ní kankan ó dà ìwọ ifá báwo mo fẹ́ ṣe ó ní mi ìgbọ́dọ̀ gbé òun wọnú ibì kankan kò sówó lọ́wọ́ mi ó ní ilẹ̀ ara mi ni màá gbóhùn wọ̀ àfi bí eré inú ọ̀sẹ̀ yẹn náà lọ́hùn ara àwọn èèyàn tí mo sẹ́ǹdì oògùn sí ní tí ọ̀nkù mi tí mo sẹ́ǹdì oògùn sí ní Amẹ́ríkà ni mo dé wọ́n ní kí n kọ nọ́mbà yín lẹ̀ láyé ìgbà Western Union kò tí ì kọ́ mọ̀ lẹ́kìtì mo lọ sífẹ̀ mo lọ gbà á tí mo dé mo ní owó nìyí èlò náà ṣẹ́ dọ́là ń gbà yẹn bóyá 750 bóyá 7,050 naira ní $100 ń gbà yẹn nígbà tí mo fi wá gbéra nígbà yẹn lọ́hùn owó yẹn mo kọ́kọ́ lọ fi ra half a plot owó half a plot yẹn mo wá san lẹ́ẹ̀mejì sí ìlú Ìyìn Èkìtì nígbà mo sọ sí ìlú Ìyìn Èkìtì ọ̀rọ̀ Ifá lágbára mo wá lọ ṣe láàrin ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta mo dẹ̀ rí owó mo wá ṣe yàrá kan kékeré mo wá gbé fáwọn síbẹ̀ mo lọ rẹ́ǹtì ilé sínú ìgboro ó wá bọ́ sáàrin igbó bí mo ṣe wà láàrin igbó àwọn èèyàn ń ti ilẹ̀ Ìgbò wá nǹkan tó wá pọ̀ kìkì mi nílùú Ìyìn Èkìtì tọ́rọ̀ Ifá fi lágbára jù tó yà mí lẹ́nu ni pé àwọn èèyàn wá ń kọjá lọ wọ́n wá níbo náà ti rí babaláwo yìí wọ́n ní èèyàn kan kọ́lé kan sínú igbó wọ́n ní ṣé kìí ṣe kó fẹ́ máa géèyàn gbé ni wọ́n pariwo wọ́n wá mú mi dáàrin ìlú mo wá débẹ̀ Ifá ló ní kí n wá síbí ṣùgbọ́n mo wá rántí nígbà tá a jọ wà ní school àmọ́ èèyàn méjì wà ń bẹ̀ tá a jọ wà ní the same department ìkan ti lọ fún nínú wọn báyìí ìkan wà ní road safety ìkan jìnnàdù ìyẹn náà wà ó ti iṣẹ́ ìjọba náà ló ń ṣe mo wá ní ẹni báyìí ọmọ ìlú yìí ni kán béèrè mi lọ́wọ́ ẹ̀ kì í ṣe pé mo rájú dédìí iṣẹ́ yìí ìlú báyìí ni mo ti gbéra ìlú báyìí ni mo ti ṣe kábíyèsí tó wà ní àdúgbò gbẹ̀yìn gbà yẹn ìyẹn ọba Òkètóró ọlọ́jà Òkètóró ìyẹn ti wàjà báyìí wọ́n ti jẹ̀mí lẹ́yìn ìyẹn wá ní gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí wọ́n ń pariwo babaláwo wọ́n ní kí ló ní babaláwo ni mí ariwo sọ ó wá ní kí wọ́n ní kán dúró ó lóun ti lọ sóríṣiríṣi ìlú ó lọ oríṣiríṣi kọ́ńtì tó lọ ó ní tán bá ń sọ pé babaláwo ní kì í ṣe oníṣẹ́ ìka èmi náà wá sọ fún wọn mo ní tó bá ti jẹ́ pé lóòótọ́ ni Ifá ní kí n wá sínú ìlú yìí o kí n wá túnṣe o mo ní àdúgbò bí tí mo wà yìí mo ní tó bá ti pé ọdún kan sóṣù mẹ́fà tí èèyàn kankan ò bá ti wá bá mi nínú àdúgbò yìí kán wá kọ́lé síbẹ̀ mo lá jẹ́ pé mi ì ṣe Ifá mọ́ a jẹ́ pé kì í ṣe Ifá ló rán mi bí eré mo dẹ̀ sọ pẹ̀lú mo mọ̀ pé Ifá ló rán mi nígbà tí gbogbo ẹ̀ wá ń ṣe ibi tá à ń sọ lónìí ó ti dìlú o inú igbó ìgbà yẹn ti dìlú àwọn tó wá gba ilẹ̀ sí ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi àwọn ọ̀tọ̀ ló ti rà á bí ọkùnrin ṣe dé nìyẹn tó jọ́ ọmọ ẹ̀yìn ó ṣe wá ara bẹ̀ nìyẹn láàrin oṣù méjì oṣù mẹ́ta ìyẹn jẹ́ former vice president chairman former NS nígbà yẹn bó ṣe wá ra lẹ́yìn síbẹ̀ yẹn ni ó ṣe títì ó la títì débẹ̀ àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ yẹn lójú àwọn èèyàn ibẹ̀ bẹ̀rẹ̀ sí ní àwọn èèyàn wá wò pé ọdún kan ni mo pè oṣù mẹ́fà lólù yìí ibi ti dìlú láti bẹ̀ lọ gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní dùn ṣùgbọ́n nǹkan tí adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ibi tí Elédùmarè bá ti pè èèyàn sí èèyàn gbúdọ̀ lọ bẹ̀ pẹ̀lú boldness lónìí àìmọye èèyàn ló wá ń tẹfá lọ́dọ̀ mi àìmọye èèyàn ni mo ti gbàlà ní diaspora káàkiri ní nǹkan bí 15 years ago èmi gan ò mọ̀ pé náìsì ló wá ṣe fá láti ìgbà yẹn lọ ó wá di pé ọ̀pọ̀ èèyàn wá bẹ̀rẹ̀ sí ní irun ibi tí alápò méjì gan tó polongo mi dé pé bàbá wo ní tá táàgì mi tá máa pòṣẹ kiri ó lágbára gan so ìṣẹ̀ṣe ó jẹ́ ọ̀nà tó jẹ́ pé tọ́lọ́ máa ti pèèyàn sí pé kéèyàn lọ síbẹ̀ kéèyàn má ṣe iyèméjì mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbà tí máa lò nílùú Ìyìn ilé mi wà nílùú Ìyìn lénìí fẹ́ǹsì ilé mi gbogbo bẹ́ẹ̀ ó ti dìgboro ṣùgbọ́n ìgbà tí Ifá tún sọ fún mi pé kí n padà sílùú mi àsìkò ti tó o kí n padà sínú ìlú mi òun ló mú mi padà sínú ìlú mi nígbà tí mo padà sínú ìlú mi náà tí mo ti wà nínú ìlú mi báyìí á ti máa lò bí ọdún bíi 6 báyìí
mo wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè kò sí iṣẹ́ tí Elédùmarè tọwọ́ mi ṣe tí ò yọrí mò ń fìyẹn dúpẹ́ lọ́wọ́ Elédùmarè mo dẹ̀ ń fìyẹn dúpẹ́ lọ́wọ́ Ifá torí Ifá ọ̀nà òtítọ́ ni ohùn ẹnikẹ́ni lè gbóhùn láti ibikíbi àìmọye àwọn èèyàn mo ti rí èèyàn tó jẹ́ pé ó ṣe pásítọ̀ ṣùgbọ́n tán ní iṣẹ́ bàbá ẹ̀ ní kó lọ fi kún ìlànà tó tẹfá tó jẹ́ pé ìgbà tó tẹfá láyé ẹ̀ tó lójú àìmọye èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a lè máa sọ lórí social media gbogbo àwa tá a jẹ́ mọ́lẹ̀ Yorùbá nǹkan tó máa mú kí àwọn òyìnbó wá from diaspora from UK Canada America tá a wá sí Nàìjíríà wá máa gbafá ẹ mọ̀ àwa ọmọ Yorùbá kí ló ṣe wá kí là ń ṣe kí ni problem wa a ní ìdá tí mọ̀ yín pé Ifá ni ohùn Elédùmarè Ifá ni ohùn Elédùmarè ohùn látọ̀dọ̀ Elédùmarè tí sí àwa ènìyàn nígbà láéláé tí nǹkan bá ń ṣẹlẹ̀ síyàn wọ́n á ní kán jẹ́ kán béèrè lọ́wọ́ ẹlẹ́rìí ìpín òun ni Ifá ohùn Elédùmarè kì í ṣe pé ó máa wá látọ̀run o ṣùgbọ́n òun ni Ifá yìí ni messenger between us and Elédùmarè ìlú nǹkan tó ẹni tó yẹ kó borí ẹni tó yẹ kó ṣe ṣùgbọ́n nínú ẹsẹ̀ Ifá tá a bá jókòó tá a bá ń tu next time àá máa tú yẹn torí ó nídìí tí Ifá ṣe jẹ́ ẹlẹ́rìí ìpín tó ṣe jẹ́ ẹ̀rí sí ìpín ṣùgbọ́n Ifá ní ohùn Elédùmarè Ifá yìí kọ́ ni Ọ̀rúnmìlà ní babaláwo tó kọ́kọ́ dá Ifá babaláwo the first priest tó kọ́kọ́ dá Ifá ìgbà yẹn wọ́n máa ń ru òkè pọ̀nrí wọ́n á rù ú tó bá ti rù sórí nǹkan tó bá ti ń sọ yẹn á máa sọ wọ́n á rù wọ́n á sọ ṣùgbọ́n ìgbà tó Ọ̀rúnmìlà wá lọ ni King Ifá wá di representative ó ní òdù Ifá tó sọ so ní Ifá yìí ó jẹ́ ohun tó yẹ kí àwa ènìyàn ká mọ̀ dáadáa kì í ṣe gbogbo wa ló lè jẹ́ mímọ̀ ló lè mọ̀ nípa Ifá o ṣùgbọ́n tá a bá ń tẹ̀lé ayé agún òun náà ṣe ń sọ pé Ifá abèèyàn a mọ ọ̀rọ̀ 30 ọdún kan tó bí mi Ifá mọ̀ bí mo ṣe jẹ́ ìgbà tán bí mi Ifá mọ̀ bí mo ṣe jẹ́ kí wọ́n tó kó tó di pé ìran èèyàn dé Ifá mọ̀ bí nǹkan ṣe rí so òun ni Ifá yìí ṣe jẹ́ ohùn sí láti ọ̀dọ̀ Elédùmarè so torí ìdí èyí gbogbo wa àwọn tó bá fẹ́ mọ̀ nípa ìlànà Ifá pure kò sí òkùnkùn nínú Ifá tó bá dojúdé gbogbo wa làárí kó dojúdé tó bá ṣíjú sí àárí kó ṣíjú sí ni kò sí òkùnkùn nínú Ifá tí babaláwo bá ti fi kò dẹ̀ sí babaláwo tó bá ti fi Ifá parọ́ bó ṣe lọ òkè yẹn ní olúwa ẹ̀ á ṣe bọ́lẹ̀ ọ̀rọ̀ Ifá ṣe rí ni.